wọ́n lágbé nímú ní pàdé àárọ̀ àlùkò nímú ní pàdé kò sùn lékelèké kan dáadáa ọkọ̀ dúdúdùn òró wá ṣe tiẹ̀ lọ́nà kẹfún mi ṣàjọkẹ́ o ẹ ti sọdún èyí ṣe tẹ̀mí nínú owó nínú ọ̀la tọmọtọmọ àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ mi ṣàjọkẹ́ o àyà ọ́fíìsì ọwọ́ màmá ìyìn olúwa màmá àánú olúwa pọ̀ ẹ ti sọdún èyí ṣe tẹ̀mí ìsinmi happy birthday to you orí jẹ́ ẹ̀pẹ́ láyé òní ní sàjọ́bí ẹ̀yìn gangan mo ní kẹ́ ẹ̀ po bí olùpòpò tí ń gbò kẹ́ ẹ̀ wá gbogbo po bí olùgbogbo tí ń gbò kẹ́ ẹ̀ po kéétọ́kẹ́ tàgbàlagbà sí i mo láyé a máa tutù owó a máa tutù fọlá a máa tutù fọmọ àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ màmá yìí olúwa o ẹ ní fáwọn náà jà wéréwéré ẹ ò ní fáwọn náà jà wàràwàrà o iná bíbọ̀ yóò ní bàrà ayé nínú ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbéra o ẹ ní bá ní ẹ̀kú àkú ẹ ní bá ní ẹ̀rọ àrùn o. mi ṣàjọkẹ́ o the most talented actress ni mo ń ké sí màmá ìyìn olúwa màmá ní olúwa pọ̀ àdúmáràdán obìnrin ni mo lẹ́ẹ̀tì sọdún èyí ẹsẹ̀ tẹ̀mí ìsinmi nínú owó nínú ọ̀la tọmọtọmọ àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ẹ ò mọ̀ pọ́jọ́ dúró rógbóngbò ọjọ́dún ní irú lásọdún ọjọ́dún ní ìrọ́kọ̀ sọgbọ́n o mi ṣàjọkẹ́ o ọmọ mi smarty tó ti dolóògbé mo ní kọ́lọ́wọ́n dẹ̀lẹ̀ fẹ́yàn rẹ̀ ni àrídùnnú rẹ̀ wà ní ìdìbàdújẹ́ mọ́ lọ́wọ́ ògo tẹ́lẹ̀dùn màrè fún ẹ̀ ò màmá ní ìwò mi ẹwà tẹ́lẹ̀dùn màrè fún ẹ̀ ò mà ní bàjẹ́ láyé ìfẹ́ tó bẹ láyé ní sí ẹ̀ ò mà ní lọ lọ́sẹ̀ Èdùmàrè yọ̀bọ̀ Miss Elizabeth bí ilé lẹ́ bá wà ní wọ́n ò dé bẹ̀yìnkù lẹ́lẹ̀ bá wà ní wọ́n dé ìjọyàrá lẹ́ bá wà ní ẹwọ́ kọ́kọ́ ilé máa ní kẹ́ǹdẹ̀rẹ́ lẹ́kẹ́ dìde kẹ́ǹgbẹ̀rẹ́ lẹ́kẹ́ dìde kí gbọ́n bí mo ṣe fẹ́ mọ̀ pé ní káwọn bàbá tó bí yín lọ́mọ wọn náà fẹ́ ní olè gàn títí kó má mọ̀lẹ́ àwọn yeye tó bí lọ́mọ àwọn ọmọ èèyàn olè gàn títí kó má mọ̀lẹ́ àwọn bàbá tó bí lọ́mọ ẹ̀gbá ní sẹ́lẹ̀ mo lẹ pálí sílẹ̀ àwọn bàbá tó bí ìlànà sẹ́ni máa ní sọ́nìbẹ̀ yẹn ni ẹ̀gbá ọmọ rẹ̀ lọ́kọ̀ ọmọ olúgbọ́njọ́ bí ẹ̀yìn ló mọ ṣẹ́ tí wọ́n mi kíkọ ẹ̀gbá ọmọ yímú lọ̀rọ̀ ọ̀kẹ́ o ẹ̀yìn lọmọ lisa bí ẹ̀gbá ọmọ àgbò àkàlà ẹ̀rí jọ̀gbọ́n ọ̀la sílẹ̀kùn palẹ̀kùn dẹ́ni wọn porí kí àwọn bàbá tó bí yín lámọ̀ gangan ẹ̀yin lọ máa rídìí òkò lójú òkun ọmọ ẹni dúdú sí lílé gbogbo àti ibẹ̀ ni ló mọ̀ bẹ́ẹ̀ sì ọba márùn níbẹ̀ ni ilé àwọn bàbá tó bí yín lámọ̀ ni olùgbàrà ọba ni gbàgùrà ọba ni òsílẹ̀ ọba ni olówódùwọ̀ ọba ni kan tí ń bẹ lálàáfíà ọba ní í ṣe ẹ ò mọ̀ pé bọ́sẹ̀ ìṣe ni mẹ́ka ni wọ́n ń ṣe lóde Ẹ̀gbá Láké wọ́n ń kàrà fámẹ́ka ẹ̀yìn gòkè Olúmọ lóde Ẹ̀gbá Láké wọ́n ń wọ́n mi bìrì sẹ́ni ẹ̀yìn mọ̀dé ogún lóde Ẹ̀gbá Láké ṣé rọ́ọ̀rì mọ́ pani Ẹ̀gbá ara òkè máa jòjò lọ́fà jòjò lọ́fà akúkú ìjìnlẹ̀ ẹ̀yin la máa jó pẹ̀lú máa jó gbé ẹ̀kọ́ tó rẹ̀rù ní ìsinmi ẹ̀kọ́ kì í sí ìyàn Ẹ̀gbá Òwu láti kà ó èèyàn tó ṣeré lọ́sàn kìnnà ọkọ̀
ó ní tọwọ́ mọ̀mọ́ ní fàràrẹ̀ lọ́láwọn bàbá tó bí yín lọ́mọ ẹ̀gbá méjì kì í ara wọn níyàwó bìkọ́ bá rí báyìí sí o ìkẹjà tí mo ní bọ́wà náà ìyìn gangan ẹ̀gbẹ́ mọ̀ ní sábì ọmọ àṣẹ tí mo fi kíkọ mo lẹ́yìn lọ́mọ tí dún nàmúnàmú náà ní gangan mo ní kẹ́ ẹ fọ̀rọ̀ yín hàn mí nílé àwọn bàbá yìí ní kí n gúnyán lẹ́bẹ̀ kí n ro kakọ́ mi níjọ mo gúnyán lẹ́bẹ̀ tán èmi rẹ̀ kakọ́ mi níjọ kàkà kẹ́ ẹ fọ̀rọ̀ yín hàn mí nílé àwọn bàbá yìí ó délé kejì ẹ̀wẹ̀wẹ̀ mo ní kẹ́ ẹ fọ̀rọ̀ yín hàn mí nílé àwọn bàbá yìí ní gúnyán lẹ́bẹ̀ kí n ro kakọ́ mi níjọ mo gúnyán lẹ́bẹ̀ tán èmi rẹ̀ kakọ́ mi níjọ kàkà kẹ́ẹ̀fọ́ òyìnbó mi pẹlẹbẹ kìlẹ̀ ẹlẹ́mi lọ́wọ́ ó délé kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo ní kẹ́ẹ̀fọ́ òyìnbó mi láwọn bàbá yìí ẹ̀ẹ́dì kí n gúnyán lẹ́bẹ̀ ìró kakọ́ mi nìjọ mo gúnyán lẹ́bẹ̀ tán èmi rẹ̀ kakọ́ mi nìjọ kàkà kẹ́ẹ̀fọ́ òyìnbó mi pẹlẹbẹ kìlẹ̀ ẹlẹ́mi lọ́wọ́ àṣẹ wọ́n lọ́rọ̀ ọ̀kẹ́ o mo ní nam gbogbo lọ́rọ̀ ọ̀kù ẹ̀yin lọ́mọ ọ̀rọ̀ pàgẹ́ ọmọ ọ̀rọ̀ pọ̀pẹ̀ ẹ̀yin lọ́mọ ọ̀rọ̀ pápá gbòòrò yìí láwọn bàbá tó bí yìí láwọn ẹ̀rọ àkú ọdún wọ́n lè máa kú yẹ̀dú ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ sí lásìn Elédùmarè ìrọ̀bọ̀ ire wo ló wọlé tọ̀ yìí ire ọlá ire àìkú tí ì ṣe balẹ̀ ọ̀rọ̀. Happy birthday to you, ma. Long life and prosperity. Amen.